Mo ki gbogbo alolokun ojo kan wa. Mo ki okunrin wa, mo ki obinrin, mo ki eyan omode, mo ka gbalagba. Ni gbogbo bi ki bi ti Olorun ti ni ke ni anfani ki e ma gbo mi ni oni. Gbogbo bi ki bi ti Olorun ti ni ke ni anfani ke ma wo mi ni oni. To ba je pe aro ni awa, mo ki gbogbo wa e ka aro. To ba je pe osan oni awa, mo ki gbogbo wa e ka asan. To ba si je pe ale lawa, mo ki gbogbo wa e ka ale. Oju yin te fin wo mi, oju na ni fo, eti te fin gbo mi, eti na ni di. Emi na ni omo yin, aburo yin, ololufe yin, Dr. Muti Olatiboye ti aye mo si ewe nje. Ewe nje ti e n pe wa. Eri eleyi ki se pe boya eyan fi si igberaga si Olorun, beyan ja to je, beyan wa to fun, wallahi Olorun na lo n je be. Olorun ba lo n je be. Enikun ni agbara, enikun o si ni ogbon kan to le je ki iwe o je, ayafi ti Olorun ba fi ase si. To ba je pe bi gbogbo awon baba alawo, gbogbo awon onsegun, gbogbo awon afa, awon woli, gbogbo awon jawejawe, to ba je pe gbogbo bi o se n ja, to ba je pe gbogbo e o na ni Olorun fi ase si ni. Boya won ni aba mo pe ni igbakeji Olorun, nitori pe gbogbo nkan ta n lo pata to fi mo ewe, to fi mo egbo, Olorun ba nikan lo n fi ase si. Olorun ba nikan ni ajegun, amayewe to n sunko, amayegbo to ti o fohun. Àmọ́ gbogbo àdúrà tèmi mọ̀ ń gbà ni pé alẹ́ yìí tá a bá ṣiṣẹ́ tá a ní bọ́lọ́n dáadáa, Olorun jẹ́ ká bá wọn dédi ẹ̀. Èyí tá a ṣe tá bọ́lọ́n dáadáa, Olorun kò mọ jẹ́ kí a mọ lébá. Ewé àti egbò gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ ń sọ náà ni pé àǹfààní pọ̀ ń bẹ̀ dáadáa. Kò sí nǹkan tí ó wà láyé tí ò lakọ tí ò labo. Kò sí nǹkan tó wà láyé tí ò ní akọ tí ò ní abo. Kò lè sí nǹkan tó wà ní ayé tí ò ní rere tí ò sì ní aburú. Bí méjèèjì ṣe wà náà nìyẹn, wọ́n jọ ń rìn ni. Nínú ewé àtegbò, àìmọye aburú. Bẹ́ẹ̀ ni, àìmọye aburú ṣíṣe nínú ewé àtegbò. Ẹnu èyí tí mo rọra fẹ́ kó wa gan ní alẹ́ yìí, tí wọ́n bá tún gbé bá gba ọ̀nà míì, ayé tó fi ń ba ayé ẹ̀dá jẹ́. Ayé tó fi ń ba ayé ẹ̀dá jẹ́ na bàbá ọmọ fi ń pò wí pé ẹ̀rí ogun tẹ̀yìn ń pè ní àgunmu nídìílé bàbá àti yín. Ẹ lè gbé dédìílé bàbá ẹlòmíì kó jẹ́ pé poison ni. Bẹ́ẹ̀ ni, bọ́rọ̀ ogun sì rí nìyẹn, wọ́n sì sọ pé ogun gùn. Àṣírí ló ń jẹ́ bẹ́ẹ̀. Èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa ní òní ni, tí a bá fẹ́ ta ilẹ̀ tàbí ilé, ohun tó ń ṣiṣẹ́ fún nìyẹn o. Tó bá jẹ́ pé a fẹ́ ta ilẹ̀ tàbá a fẹ́ ta ilé, onìkan sọ la lè lórú nǹkan bẹ́ẹ̀ fún. A kì í lò láti fi ta property bí ju ilẹ̀ tàbí ilé lọ. Ṣẹ̀rí Olorun ọba ni ọba tí ó ń sọ ẹ̀dá nílé ayé, àbáwa náà a gbọ́dọ̀ dúró lásán. Ṣẹ̀rí pinnu nípa pátálẹ̀ Olorun ló mọ nǹkan tẹ́lómì ti rí, nǹkan burúkú tẹ́lómì ti rí sínú ilẹ̀. Ẹ wá rí irú ilẹ̀ bẹ́ẹ̀, ìwọ tó mọ nǹkan kan, tó o bá ti rà á, ìwọ náà nǹkan kan wà níwù ẹ̀ sí lórí ilẹ̀ náà, àyàfi kí ìwọ náà tún ta. Bẹ́ẹ̀ ló mẹ́nà bá tún ra nǹkan mi ò tún ní wúse, òun náà fi kó náà ta ni. Àmọ́ tí Olorun bá wá gbé pàdé èèyàn tó jẹ́ pé òun ganan ò fọlọ́run ṣeré, òun náà sì mọ̀ ń pawọ́dà díẹ̀díẹ̀ tàbí ó súnmọ́ àwọn àgbà, wọ́n wá ní ilẹ̀ tó ra yí o,
tete lo se nkan ba si lori o nitori pe awon to fe ta ile fun igba na ati ri nkan buruku mo o je pe ki wo na ta ni o mo si o abe ni tori nkan buruku mo ri ile eni tori nkan buruku mo ri ile kon si tale ti o ran ti wu nkan yen kuro se ran ko bi ko ta na ni to ra na o mo si eni to ra bi ko ta na ni o mo si o na se wa ri eleyi ki si se be o njo eni to ba ti ra na lo ti si se tan njo eni ba ti ra to ba ti ra na lo ti se san be lomi ba wa elo to wa ra yen o ayafi to ba wu lokan lati ta amo ti o ba wu lokan o le se nkan re si lori be ni tori pe leyi ki sogun buruku be si ni leyi ki si ogun to le mo muyan mo tale atunta atunta lo tori ru le be wa mo je nparo fun yin o awon to fe tale laboya won me bi arin ajo tan ti rin tan ti ri mole kiri iwo to oro si mo kankan wonu ba tun mo so ko fe ta ora le ko ti ko su bi melo awon lomi asi tun mo fi se ka nkan ta mo fi baru nkan be je ti yan ba sese ra le lagbara olohun atun mo mu yen na wa to ta ba ti koko ra le ba nkan ta ko se le lori atun mo mu yen na wa lagbara olohun olomo so kuku lo nsoro ti a ba fe ta ile tabi ile eje ka lo wa akare ilepo eyo kan ti to eyo kan na la fe ra ta ba ti ra akare ilepo to ba si wo eje ka din amo ko je ilepo oje ka wa abere oporo abere to mo ngun abere ranso abere olowo to mo ngun ni e wa je ka fi gun akara ni egbe ko lu ja si odi keji to ba ti lu ja so di keji e wa mu odudu ato funfun e wa fi we e fi we gbogbo ara akara yen dada e mo pe ko si be se fe we abere po mo amo e mo si si oroju pe e je ke nko we akara ki won a ki abere bo rara o abere ni e ki bo akara te ba ti wa ki abere bo e wa we odudu ato funfun mo lara e we mo gbogbo ara akara yen dada kibi kakon mo han ama abere yen le han jade nti han paberegun te ba ti wa fi te ba we be tan igba mi yan mo nse to merin si marun to ba je pe ile to fesi oju ona gbangba ti awon eyan gba e je ka ri mo waju ta ama to ba je pe yi to wa ninu e je ka wa marun akara yen ka ri mo igun kokan ka wa ri kan marin to ba je pe ile ni yan fe fi ta te yan ba ti ri mo waju ile te ba ti gbe ile ni waju ile te ba ti gbe ile e wa kunle si bi ile te gbe yen e so pe omode ki ri akara ko mo je atokunrin atobinrin tan ba ti rin ri ile mi yi tabi ile mi yi bẹ́ẹ̀ ni kò mọ wù wọ́n rà kí wọ́n kówó ńláńlá kan fi wá rà olówó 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 lọ́kùnrin olówó lọ́bìnrin ẹ máa bọ̀ tẹ́ bá ti ń rí ilẹ̀ mi tàbí ilé mi kò mọ wù yín láti rà nítorí pé abẹ́rẹ́ kiri aṣọ kò mọ̀ràn àtolówó ọkùnrin àtolówó obìnrin olówó ọmọdé olówó àgbàlagbà tẹ́ ẹ bá ti ń rí ilé mi tàbí tẹ́ ẹ bá ti ń rí ilẹ̀ mi yìí ẹ sáré tètè kí ẹ wá kówó ńláńlá kí ẹ wá fi bá mi ra ẹ má wá lásán láti wá price ẹ o ẹ wá láti wá ra ní kíákíá kí ilé mi kó mọ wù yín rà a wá fi sínú a wá da iyẹ̀pẹ̀ bo lẹ́yìn tá a ti fi sínú kòtò yẹn tán ni o a wá da iyẹ̀pẹ̀ bo tó bá jẹ́ pé ọ̀nà mẹ́rin sí máa igun mẹ́rin àti àárín la fẹ́ rí mọ́ láti pe gbólóhùn sí gbogbo ènìyàn kọ̀ọ̀kan nìyẹn tába tí ń pe bẹ́ẹ̀ la mọ̀ rí mọ́lẹ̀ tába tí ń pe la mọ̀ dàyẹ̀ pẹ̀bó bí a sì wá mọ̀ sí nìyẹn eléyìí kí wá ṣe pé nǹkan tí wọ́n rà nígbà wọn bá rà tán a tún mọ̀ wù àwọn náà ta kò rí bẹ́ẹ̀ tán bá ti ra ó ti tán nìyẹn lágbára ọlọ́run
ni agbara Olorun ni next video wa a ma so nipa bi a se mo fi bi a se mo ba nkan buruku to won ba ti re sori ile je abi iwo to orile to ra abi iwo to je ko won ti kole de ibi kan ile mansion nla o mo tan fi pile o mo tan konu foundation o mo tan ri mo arin ile ti wo ra o kan debe lo ko debe to a ni damu lagbara Olorun bo je ile tabara kini nkan ta mo se le lori ta fi le gbogbo awon nkan buruku to wa nbe jade lagbara Olorun to ba di ola kolo mo so popo lo nsoro emi na ni si ni toto Dr. Mutiu Olatiboye to odabo.